ìjọ Kerubu Serafu ó ti di ìjọ tó ń ti èèyàn lójú báyìí. Ìjọ Kerubu Serafu wọ́n ti ń hùwà bíi àwọn oníṣẹ̀ṣe. Àwọn ìwà tí àwọn oníṣẹ̀ṣe ti ń kọ̀ sílẹ̀, ọwọ́ àwọn ọ̀bàyéjẹ́ nínú ìjọ Kerubu Serafu, ọwọ́ wọn ni a ti ń gbà báyìí. Àwọn ìwà tá a bá lọ́wọ́ àwọn baba ńlá wa, àwọn ìwà yẹn làwọn gbé jáde lọ́sàn gangan. Bó bá dẹ̀ ń bá yín sọ ẹ ò dé gbọ́, ẹ wò ògùndé wà láti dé báyìí. Ẹ̀yin àgbààgbà níbi tí ojú yín ládé, kí ni aṣọ pupa jẹ́ gan? Ẹ jẹ́ ká tẹ̀ wá sọ pé kí ni nǹkan pupa jẹ́? Àwọn onígbìyànjú, àwọn ẹlẹ́mìí, àwọn alóore wọ́n ti ń tú fún wa wípé nǹkan ìpọ́njú òun ni nǹkan pupa jẹ́. Ẹ jẹ́ ká wá lọ káàkiri ká wò ó wípé ibo ni wọ́n ti fẹ́ múra báyìí láì ṣe pé wọ́n fi aṣọ pupa ṣe àmùrè. Ìyẹn ìdà ìgbẹ́ wa ká tu àmùrè sọ́wọ́ òsì ọwọ́ àlàáfíà wa. Ìyẹn nìkan ni a gbọ́ rí o, ṣùgbọ́n ká wá múra wọn ẹnẹṣẹ́ aṣọ pupa yìí. Àwọn oníṣẹ̀ṣe, àwọn ẹlẹ́sìn àbáláyé wọ́n ní Ṣàngó òun ló ní aṣọ pupa. Ìjọ Kerubu Serafu ó ti wá ń lọ bíi pé ká sọ wípé àwọn ọmọ tí wọ́n bí sínú ẹ̀ ká máa yọ kó mbẹ́lẹ̀yẹ kọ̀ọ̀kan láì ṣe pé ikú ló pa wá. Lórúkọ Ọlọ́run, ikú ò ní pẹ́yìn tẹ́wọ̀ fọ́nrán yìí, ikú ò ní pa wá náà. Ìjọ Kerubu Serafu wọ́n ti ń tì wá lójú, wọ́n ti ń bá lọ síbi pé ká máa deny ibi tí wọ́n bí wá sí. Àwọn kan tí ọ̀rọ̀ ìlànà tí kò yé wọn tó, wọ́n lè máa sọ wípé kí ni ìwọ mọ̀ nípa ìlànà, kí ni nǹkan tí ìwọ mọ̀ nípa aṣọ pupa. Ẹ jẹ́ kí n kọ́kọ́ fi yé yín ní ọjọ́ òun nígbà ayé àwọn bàbá wa, tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́ ìràpadà, tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́ ìṣẹ́gun, wọ́n máa ń sábà wọ aṣọ pupa. Ṣùgbọ́n iṣẹ́ ìràpadà, iṣẹ́ ìṣẹ́gun tí wọ́n fẹ́ ṣe yẹn kì í ṣe wípé wọ́n máa wọ aṣọ pupa yẹn láàrin àdúgbò láì ṣe pé wọ́n fẹ́ ṣiṣẹ́ ìràpadà tàbí ṣiṣẹ́ ìṣẹ́gun. Mo fi ayọ̀ mo fi sọ fún yín pé ẹ̀mí Ọlọ́run kọ́ ló lo bàbá yìí o, ẹ̀mí èṣù, ẹ̀mí Ṣàngó òun ló ń lò wọ́n. Kí ni ìtumọ̀ tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ẹ wo ijó tí bàbá yẹn ń jó, ijó Ṣàngó, ijó bàtà. Àwọn bàbá wa nínú ìwé Yorùbá tá a kà, wọ́n á ní Ṣàngó ló ní bàtà, Ṣàngó ló ń jó bàtà. Ẹ wo bàbá yẹn bó ṣe ń gbẹ́sẹ̀, bàbá yẹn ń gbẹ́sẹ̀ bí oníṣàngó, ó ń gbẹ́sẹ̀ bẹ́ẹ̀ ní jójó bàtà. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi gbogbo tí ẹ ti ń wò wá. Ìkànnì Òkodoro ọ̀rọ̀ ní mídíà ibẹ̀ gangan náà ni ẹ já sí. Abẹ̀yìn arọ̀yìn pé bí ẹ ṣe ń bá wa wo àwọn fọ́nrán wa yìí, ẹ máa tẹ̀lé wa lórí àwọn ìkànnì ayélujára wa. Lórí Facebook wa wà ní Cubase Master / Òkodoro ọ̀rọ̀ ní mídíà. Lórí TikTok Òkodoro ọ̀rọ̀ ní mídíà. Lórí Instagram Òkodoro ọ̀rọ̀ ní mídíà. Lórí YouTube wa Òkodoro ọ̀rọ̀ ní mídíà. Ẹ sì má gbàgbé láti tan notification button yín sílẹ̀ nítorí àwọn fọ́nrán mi tí ó máa jáde. Ẹ bá wa like, ẹ bá wa share, kẹ́sì bá comment sábẹ́ àwọn fọ́nrán wa yìí. Ojú tẹ́ fún wò wá kò ní fọ́ o, etí tí ẹ fi ń gbọ́ wa kò ní di. Ẹ ṣeun bí ẹ ṣe ń tẹ̀lé wa. Ẹ̀yin ìyẹn wa káàkiri nílòkò gbogbo orílẹ̀-èdè àgbáyé, ibi tí àwọn ọmọ Kerubu Serafu, àwa ọmọ ìjọ aláṣọ funfun tí a bá wà yìí ká, ẹ jẹ́ ká pín fọ́nrán yìí, ká jẹ́ kí ó délé, ká jẹ́ kí ó dóko. Torí ọ̀rọ̀ àwọn àgbàlagbà kan tí wọ́n sọ wípé ojú tọ̀rẹ́, ó sọ wípé ojú òtì ẹ́, ó túmọ̀ sí pé ìwọ gangan ni ònòjútì
kí ló jẹ́ kí n sọ̀rọ̀ yìí ni pé ìjọ Kerubu Serafu ó ti di ìjọ tó ń ti èèyàn lójú báyìí. Ìjọ Kerubu Serafu wọ́n ti ń hùwà bíi àwọn oníṣẹ̀ṣe. Àwọn ìwà tí àwọn oníṣẹ̀ṣe ti ń kọ̀ sílẹ̀ ọwọ́ àwọn ọ̀bàyéjẹ́ nínú ìjọ Kerubu Serafu ọwọ́ wọn ni a ti ń gbà báyìí. Àwọn àgbàlagbà ìjọ Kerubu Serafu wọ́n ti wá di figurehead tí a lè júwe wọn gẹ́gẹ́ bí alága fìdíhẹ́ pé ẹ̀kọ́ fìdíhẹ́ sí ìbáyìí tí wọ́n bá sọ̀rọ̀ tí kò lè múlẹ̀ mọ́, tàbí ká sọ wípé nítorí wọ́n ti jẹ dòdò, wọ́n ti jẹ nǹkan tí ò yẹ kán jẹ, òun ni ò lè jẹ́ kí wọ́n rí òtítọ́ nílẹ̀ kí wọ́n lè sọ ò. Iṣẹ́ tí àwọn bàbá àti àwọn màmá tí wọ́n ṣe sílẹ̀ nínú ìjọ Kerubu Serafu ó ti wá di nǹkan tí ẹ̀rẹ̀ àti ohun ìdọ̀tí tí ó ti ń yí lára báyìí. Àwọn kan ni wọ́n tàgì mi sórí fídíò yìí lórí TikTok wípé ó kódóró ọ̀rọ̀ mo ní mà wọ́n ní kí n wo fọ́nrán tí àwọn tàgì sí mi yẹn. Mo á la wo fọ́nrán yẹn. Nígbà tí mo wo fọ́nrán yẹn jẹ́ kí ìtìjú kó bá mi ní ọ̀pọ̀lọpọ̀. Ṣé ẹ mọ̀ pé nígbà míì ẹni ọ̀tọ̀ lè máa hùwà kan, ṣùgbọ́n torí pé a súnmọ́ bèbè sàkání nǹkan tó jọ bóyá ìlànà ẹni yẹn á sì wá jẹ́ kó máa tì wá lójú. Òun mo sọ wípé ọ̀rẹ́ ẹ hùwà kan ó sọ wípé kí ni tọ̀dọ̀ mi, ṣé mi ni kíní kan ni ìwọ ni olójútì yẹn. Ẹ jẹ́ kájọ wo fọ́nrán yìí kájọ wá sọ̀rọ̀ nípa ẹ̀. Tí n bá dé ẹ kú kalẹ̀, ojú tẹ fún wò kò ní fọ́, etí tẹ fẹ́ fi gbọ́ kò ní di. èèyàn ò bá ti ní mẹ́ńtọ̀ á padà ní mẹ́ńtà. mi ò ríjọ tó gíràn tó Kérúbù láyé. àwọn ìwà tá a bá lọ́wọ́ àwọn baba ńlá wa, àwọn ìwà yẹn làwa gbé jáde lọ́sọ̀ gangan. bọ́ bá dẹ̀ ń bá yín sọ ẹ ò ní gbọ́. ẹ wò ògùndé wàhálà ti dé báyìí, alàgbà ti gbaná jẹ báyìí, wèrè ti dé, wèrè di méjì. ọmọjọ́ wo dáàdì bọ́ ṣe ń pàfọ́ọ̀mù wèrè. ó yẹ ẹmuso wèrè. Ṣé ẹ ti rí fọ́nrán náà? Àwọn kan wọ́n máa ń lérò pé a máa ń mọ̀ọ́mọ̀ sọ̀rọ̀ ìjọ Kerubu Serafu yìí pé bóyá a fẹ́ fi tarnish image wọn. Ṣùgbọ́n ọjọ́ tí wọ́n ti mọ̀ wípé inú ìlànà Kerubu Serafu ìjọ aláṣọ funfun èyí, ìjọ aládùúrà, òun náà ni wọ́n bí àwa sí, òun náà la ṣì wà nú ẹ̀. Ṣùgbọ́n torí pé kọ́ má ba ta ẹ̀rẹ̀, kọ́ má ba ṣe nǹkan ọ̀dọ̀tí, kọ́ má ba ta epo sí àlá wa, torí ẹ̀ la ṣe ń jáde sọ̀rọ̀. Òun náà ti wá wò pé àbájọ àwọn ò mọ nǹkan kan tí àwọn lè sọ mọ́. Ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo orílẹ̀-èdè àgbáyé, pàápàá jùlọ àwa ọmọ Kerubu Serafu, ṣérù nǹkan báyìí ṣó dáa? Ṣérù nǹkan báyìí ṣó bójúmu? Ẹ̀yin àgbààgbà níbi tí ojú yín ládé, kí ni aṣọ pupa jẹ́ gan? Ẹ jẹ́ ká tẹ̀ wá sọ pé kí ni nǹkan pupa jẹ́? Àwọn onígbìyànjú, àwọn ẹlẹ́mìí, àwọn alóore wọ́n ti ń tú fún wa wípé nǹkan ìpọ́njú òun ni nǹkan pupa jẹ́. Ẹ jẹ́ ká wá lọ káàkiri ká wò ó pé ibo ni wọ́n ti fẹ́ múra báyìí láì ṣe pé wọ́n fi aṣọ pupa ṣe àmùrè. Ìyẹn ìdà ìgbẹ́ wa ká tu àmùrè sọ́wọ́ òsì ọwọ́ àlàáfíà wa. Ìyẹn nìkan ni agbọ́rí o. Ṣùgbọ́n ká wá múra wọn ẹlẹ́ṣẹ̀ aṣọ pupa yìí. Àwọn oníṣẹ̀ṣe, àwọn ẹlẹ́sìn àbáláyé, wọ́n ní Ṣàngó òun ló ní aṣọ pupa. Nílànà àwọn balọ́balọ́ba wọ́n á ní Ọ̀yọ́ Ṣàngó Aláàfin. Ó túmọ̀ sí wípé Ṣàngó ló ní aṣọ pupa. Kí ni aṣọ pupa ń wá ní ọrùn àwa ìjọ Kerubu Serafu? Ìyẹn dúró bẹ́ẹ̀. Kí ni ìtumọ̀, tàbí ká sọ wípé kí ni orúkọ ijó tí bàbá yìí ń jó? Ó ní nǹkan tí mo fẹ́ fàyọ ń bẹ̀ o pẹ̀lú Ṣàngó ló ní aṣọ pupa yẹn o. Àwọn kan tí ọ̀rọ̀ ìlànà tí kò yé wọn tó,
wọ́n lè máa sọ wípé kí ni ìwọ mọ̀ nípa ìlànà, kí ni nǹkan tí ìwọ mọ̀ nípa aṣọ pupa. Ẹ jẹ́ kí n kọ́kọ́ fi yé yín ní ọjọ́ òun nígbà ayé àwọn bàbá wa tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́ ìràpadà, tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́ ìṣẹ́gun, wọ́n máa ń sábà wọ aṣọ pupa. Ṣùgbọ́n iṣẹ́ ìràpadà, iṣẹ́ ìṣẹ́gun tí wọ́n fẹ́ ṣe yẹn kì í ṣe wípé wọ́n máa wọ aṣọ pupa yẹn láàrin àdúgbò láì ṣe pé wọ́n fẹ́ ṣiṣẹ́ ìràpadà tàbí ṣiṣẹ́ ìṣẹ́gun. Tó bá fẹ́ ṣiṣẹ́ ìràpadà tàbí iṣẹ́ ìṣẹ́gun ìlọ́pọ̀ ìgbà, wọ́n máa ń sábà ṣe ní àyíká ilé ìjọsìn tàbí ní etí odò. Àwọn bàbá wa kẹ̀ní yìí wọ́n máa ń kó aṣọ pupa yẹn, wọ́n á kó sínú ìpamọ́. Kí ni à ń pè ní ìpamọ́? Báàgì tó farasin tí nǹkan tí wọ́n kó sínú ẹ̀ tí kò ní yọ, wọ́n á lọ wọ̀ létí odò lọ́hùn. Tó bá ti wá ṣiṣẹ́ ìràpadà yẹn tán tàbí ṣiṣẹ́ ìṣẹ́gun yẹn tán, wọ́n á bú aṣọ yẹn torí pé wọ́n ní ìgbàgbọ́ wípé aṣọ pupa nǹkan ìpọ́njú ni ó jẹ́. Ìyẹn dúró bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí wọ́n á padà sórí ijó tí bàbá yìí ń jó. Mo fi ayọ̀ mo fi sọ fún yín pé ẹ̀mí Ọlọ́run kọ́ ló lo bàbá yìí o, ẹ̀mí èṣù, ẹ̀mí Ṣàngó òun ló ń lò wọ́n. Kí ni ìtumọ̀ tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ẹ wo ijó tí bàbá yẹn ń jó, ijó Ṣàngó, ijó bàtà. Àwọn bàbá wa nínú ìwé Yorùbá tá a kà, wọ́n á ní Ṣàngó ló ní bàtà, Ṣàngó ló ń jó bàtà. Ẹ wo bàbá yẹn bó ṣe ń gbẹ́sẹ̀, bàbá yẹn ń gbẹ́sẹ̀ bí oníṣàngó, ó ń gbẹ́sẹ̀ bẹ́ẹ̀ ní jójó bàtà. Ó mà ga o. Ìjọ Kerubu Serafu ó ti wá ń lọ bíi pé ká sọ wípé àwọn ọmọ tí wọ́n bí sínú ẹ̀ ká máa yọ kó mbẹ́lẹ̀yẹ kọ̀ọ̀kan láì ṣe pé ikú ló pa wá. Lórúkọ Ọlọ́run, ikú ò ní pẹ́yìn tẹ́wọ̀ fọ́nrán yìí, ikú ò ní pa wá náà. Ìjọ Kerubu Serafu wọ́n ti ń tì wá lójú, wọ́n ti ń bá lọ síbi pé ká máa deny ibi tí wọ́n bí wá sí. Ṣé bí Mósè Orímọládé ṣe gbé ilẹ̀ lélẹ̀? Ṣé bí màmá wa Captain Abiodun tí wọ́n ṣe gbé ilẹ̀ lélẹ̀ yìí? Ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ní àwọn orí òkè Kerubu Serafu káàkiri, orí òkè Ọlọ́nkọ́lé ni, orí òkè Tàbórà ni, orí òkè Ìsẹ́yìn tó wà ní ìlú Ọ̀yọ́ yìí, orí òkè Oránpè, orí òkè Agélú ni. Ẹ ṣiṣẹ́, ẹ̀yin ti bá tọ̀dọ̀ yín débi kan, ẹ ti ń ṣe, ẹ ti ń lọ. Kọ́lọ́hun jẹ́ kí ẹ̀kọ́ ẹ̀mí yín kó gùn, kọ́lọ́hun lọ́rọ̀ ẹ̀mí yín fún wa lásán. Ṣùgbọ́n ẹ bá wa fọ̀ ọmọ kẹ́ tó lọ, torí pé ó sì ń dá a báyìí lójú ayé yín ló ń wúwà yìí. Tẹ́ bá wa lọ tán kílẹ̀ mọ̀tọ́ fẹ́ wù, Ọlọ́run wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ bá wa pé fọ́rọ̀ yìí, ẹ jẹ́ kó délé kódóko. Òkodoro ọ̀rọ̀ ní mídíà, èrè o.